sásán adúpẹ́ ọjọ́ pé gbogbo èèyàn wá bàdílé Àjàyí yọ̀. àní bá a bá fọgọ́rin ọjọ́ dúpẹ́ lórí Aláàjì Àjàyí kò kéré torí ẹni tá dání wáyé bá fẹ́ náà lè dùmarè yàn. Aláàjì ọ̀nà Aláàjì bàbá Aláàjà amdalila ńlá bá yín ṣe fọba tó dá yín sí apanupọ̀ abá yín dúpẹ́ mú wáyé dùn lókè. ọgọ́rin ọdún lókè èèfẹ̀ kì í ṣeré bá a mú tẹ́sibí ìfiṣàlẹ̀ amdalilayi látẹ̀ní dọ̀la mo ṣe bí kò léèwọ̀. ẹni tún lọ́mọ tuntun jòjò lọ́jọ́ òní o. Aláàjì Moshood Àjàyí a kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ pírílólógójì ẹ ò ní ṣàárẹ̀. ó ti yá nílùú Máṣàyí àti ìpínlẹ̀ gbọ́tí fọ̀nà roka fagbada díran torí ọmọ lè mọ́mọ́ àkọ́kọ́ nílùú Máṣàyí káfàtà. ǹlẹ́ o olórí ọ̀fẹ́ òní bàbá wa Aláàjì Moshood Àjàyí dátọ́ lọ́wọ́ bá dá yín sí wàláyé orí ọ̀fẹ́ lẹ́rìgbà. ọlọ́jọ́ bí bẹ́ẹ̀ ṣe lé ọdún tuntun lónìí ire gbogbo ni kó máa wá yín rí ẹ ò ní fàìsàn lògbà. Happy 80 years birthday to you. Bàbá olóríire tó bá wọ ọmọ olóríire. Àwọn ọmọ yóò ní yọ̀kún. Ọba tó fi wọ́n pa yín lẹ́rìn yóò ní fi wọ́n pa yín lẹ́kún. Àmì ní kẹ́ ẹ ṣe kẹ́ ẹ gbé fún àdúrà mi. ǹlẹ́ o ọmọ jàgìdì àgbò. ńláńlá lẹ́wọ́ ẹ̀ṣẹ́ pọ́nrúwé eré ńláńlá ni kó máa wọlé tọ̀ yìí. Bàbá ọlọ́jọ́ bí òní ẹ ó ṣe 100 years nínú àlàáfíà. ó yẹ náà àbẹ́ ọ̀rẹ́ rẹ̀ sẹ́ lẹ́nu ọlọ́jọ́ bí òní. bàbá tí wọ́n gbádùn ọpẹ́ bàtà ọpẹ́ ni wọ́n tún wọ̀ sẹ́sẹ̀. ó ti yá ọlọ́jọ́ bí òní. Aláàjì Moshood Àjàyí ẹ tẹ́wọ́ àdúrà kẹ́ ẹ máa ṣàmì. àlàáfíà ara yóò ní di fíafíà ẹ ò ní dàgbà yà. Aláàjì Àjàyí jó ọpẹ́ yá. ẹgbẹ́sẹ̀ kẹ́ ẹgbẹ́ bọ́dì kẹ́ ẹ lè rí bí tèṣù mọ́lẹ̀. orí oore ńláńlá lọ́wọ́ bá ṣe fún yín ó tọ́ kẹ́ ẹ jíjú ẹ̀. ó ti yá kásìní dọ́nà tó kásìní délé. Aláàjì Moshood Àjàyí ìran bàbá yín ní mọ́ọ̀mù àkọ́kọ́ nílùú Máṣàyí. ọmọ onílé kéwú ni yín ẹ̀yin lọ́lọ́dẹ̀dẹ̀ Kùránì. ẹ̀yin lọ́lọ́ ń ṣàkí òkú òrọ́kẹ́ àgbẹ̀dẹ òrọ́ bàtà. oníbàtà ní fojú dògún ẹni afẹ́ ní fojú dini. ẹ̀yin lọ́mọ afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ tí ò jẹ́ inájà máa kó òtò jẹ́ kí inájà tìrì. àtẹ́jì àti tòtò jẹ́ kí inájà ní wéré dalẹ̀. ẹ̀yin lọ́mọ lájà ni wọ́n sọ pé alágbẹ̀dẹ ò lájà kì í kúkú ṣe pé alágbẹ̀dẹ ò lájà ajá alágbẹ̀dẹ ò redú oko ni. ẹ̀yin lọ́mọ adúlójú ìran bàbá yín lọ́mọ adúlẹ́nu ọ̀fàgbà ọ̀fàlẹ̀ wọ́rìwọ́rì. ìrẹ̀lẹ̀ tí mọ̀ kọ́kọ́ fún mi wọlé èmi náà ní ẹ̀mú ṣùgbọ́n fún lágbẹ̀dẹ jẹ. àgbò dúdú bọ̀lọ̀jọ̀ ni wọ́n bá sábà rí ẹṣin funfun ni wọ́n fi ń pológun. tó bá wá jọjọ́ kẹrán ní sábà rí tó bá dọjọ́ eré kẹ́ ẹ wá pológun. ẹ̀yin ni Máṣàyí Àjàgìdì àgbò. ọmọ ṣẹ́mọ́rọ́ tára rẹ̀ ǹbá tára rẹ̀ ǹbá gbọ́ tẹ́burú ǹbá tára rẹ̀ ǹbá gbọ́ tàgìrì pàpàpà. ọmọ ọbadé ni wọ́n gbé mọ̀ràn. ìran bàbá yín ni lè mọ́mọ́ àkọ́kọ́ tó tẹ̀lú Máṣàyí tó. Aláàjì ọmọ Aláàjì bàbá Aláàjà. ẹ̀yin tún lọ́lọ́yè akínikú nílùú Máṣàyí. bàbá wọn lọ́jọ́ bí òní Aláàjì Moshood Àjàyí tẹ́ ẹ bá wá gbọ́ kíkì yìí. Aláàjì Dr. Ramon Àyìndé Àjàyí lára ọmọ olóríire tọ́lọ́wọ́n bá jogún fún yín lóní ká máa kí yín pé happy birthday to you.